ọ̀run. Ògo ni fún Olúwa lókè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àǹfààní tó tún fún wa láti rí Passover tí oṣù yìí ní ayọ̀ àti àlàáfíà. Ọlọ́run tó ní ìjọ Pentecostal People Church tó gbé ìjọ rẹ̀ ró. Ọlọ́run tí ò fi ìjọ rẹ̀ sílẹ̀. A fi gbogbo ọlá àti ìforúkọ yín. Ní orúkọ Jésù Olúwa gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù Olúwa gba ẹ̀yìn wa. Bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́. Ǹjẹ́ a fi Passover 19 lé yín lọ́wọ́. Olúwa gba ìjọba àti ìṣàkóso rẹ̀. Olúwa fi ọlá ńlá àti ògo rẹ̀ hàn láàrin wa. Ǹjẹ́ bí a ti ń lọ sí ìrìnàjò oṣù keje ọdún, Ọlọ́run Bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, ó yẹ bá wa lọ. Ojú yín kó má ṣe kúrò lára wa. Ìrìnàjò náà ká má ṣe rí ibi. Ǹjẹ́ ká rìn ní ayọ̀ àti àlàáfíà. Ògo ni forúkọ yín Olúwa. Jésù Olúwa wa. Àmín. Somebody shout hallelujah. Ọba àwọn ọba. Lord, you are bigger than what people think. Ẹ ṣé. Ẹ sìn. Hey. Sí agbára ẹni tí òun ẹni mọ́ tó ń wò ní sàn. Àkọ́ ẹ̀yin èèyàn ẹ kọrin ẹ kọ́. Change your perspective about God. Ẹ fi ojú mi wò, ẹ fi wo títóbi àti agbára àti ọlá ńlá rẹ̀. Bàánà lẹ́hùn yìí bó ṣe tán. Hey! Lord, we give you praise. Lord, we give you praise. Ha! Olórí ṣọ́tọ̀rù láyọ̀. Ẹ ṣé olóore gbogbo àgbáyé o. Àdúpẹ́ ibi tẹ́ bá ṣe yín dé. Thank you. Hallelujah. For in Jesus' faithful name we give our worship. And the church will say amen. If you are alive and well, come on, put those hands together for the King of Glory. Hallelujah. Ẹ pa àtẹ́wọ́ fún ọba àwọn ọba, ẹ pa. Ọlọ́run lẹ ń pàtẹ́wọ́ fún èèyàn kọ́. Ẹ pa. Ẹ gbé ọwọ́ yẹn sókè ká ẹ pa kọjá orí. Hallelujah. Amen. Bí òkùnkùn fẹ́ bí òkùnkùn kọ̀, ẹ ní ṣọ̀fọ̀ lópin ọdún yìí. Mo fẹ́ kẹ́ ẹ jó bí ìgbà tó jẹ́ pé ọmọ yín ló ń ṣe wedding. Ẹ jó bí ìgbà tó jẹ́ pé ilẹ̀ ń ṣe graduation. Orí ìyàwó ò ní burú kó má jòǹjọ́ ìyàwó. Ijó rẹ̀ ò bá àmà bàálù mu, ó ní gbogbo èèyàn fẹ́ wò. Ẹ jó kí wọ́n da yín mọ̀ ńlá ibi tẹ́ ẹ wà. Lórúkọ Olúwa, ìyanu tó máa fi hàn lópin ọdún yìí, ẹ mú lọlé. Èmi ò yìn ọ́, ọba mímọ́. Ẹ gbọ́ orin yẹn, kò sọ pé àwa, ó ní ta ni èmi. Wọ́n lè gbàdúrà nítorí èèyàn, wọ́n lè dúpẹ́ lórí èèyàn. Wọ́n ń bá èèyàn kọrin ọpẹ́ pé orin tí mò ń kọ ìtorí ìyá rẹ̀ sẹ́ mo fi ń kọ kò jọ. Èmi ò yìn ọ́, ọba mímọ́.
bá túká ní ìsìn nǹkan mi ń ṣẹlẹ̀. Ẹ wojú ẹ̀ tí ò mú ayọ̀ dání nǹkan mi ń ṣẹlẹ̀. Èmi ò yìn ọ́ ọba mímọ́ torí ẹ sọ̀rọ̀ tẹ́ bá mọ orin ẹ̀. Bí kíni a ti sọ ohun tí a jẹ́ pé ọmọ ni wá. Ọmọ àlè ló máa ń bẹ̀rù àti lọ bá nǹkan lọ́wọ́ bàbá ẹ̀. Àwọn tó bá jẹ́ ojúlówó ọmọ ìsìn náà la mọ̀. A máa jó, a máa yọ̀, àní wẹ́n tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, a máa ṣe sí wa. Are we ready to give God praise? Èmi ò yìn ọ́ ọba mímọ́. Bí ò bá jó ẹjọ́ tiẹ̀ mọ́tọ̀dọ̀ yín. Èmi ò yìn ọ́ ọba mímọ́. Orí rẹ̀ pọ̀ bàbá, ó pọ̀ ọmọ. Orí rẹ̀ lórí mi gẹ́gẹ́ bí ọmọ. Èmi, wọ́n máa yìn ọ́ ọba. Ẹ sọ̀rọ̀. Èmi ò yìn ọ́ ọba mímọ́. Èmi ò yìn ọ́ ọba mímọ́. Orí rẹ̀ pọ̀ bàbá, orí rẹ̀ pọ̀ ọmọ. Orí rẹ̀ lórí mi gẹ́gẹ́ bí ọmọ. Èmi ò yìn ọ́ ọba mímọ́. Máa jó kí ọ̀rẹ́ rẹ ó máa wòran. Fún àánú sọ̀kọ̀ bí yanrí. Hey! Tí mo ń gbà lójoojúmọ́. Látọ̀dọ̀ Jésù Olúwa. Kí lèmi ò fi fún? Pàpẹ́ mi Olúwa. Oṣù bàrẹ̀bàrẹ̀. Sálárẹ̀ náà rẹ̀ bàbá. Bó o ti ń ṣe pẹ̀lú mi ṣe jù bẹ́ẹ̀ lọ bá mi. Ẹgbẹ́ ọwọ́ òṣùbà yẹn sókè. Òṣùbà rẹ̀ náà rẹ̀. Sára rẹ̀ náà rẹ̀. Bó o ti ń ṣe. Pẹ̀lú mi ṣe jù bẹ́ẹ̀ lọ. Hallelujah. Kàn dúró báyìí kó ṣe báyìí. Nígbà téèyàn ń wá nǹkan. Sọ pé èmi ò mọ̀ o. Olúwa o, ibo ni kí n ti bẹ̀rẹ̀ ọpẹ́ yìí o? Ó tiẹ̀ yé mi báyìí. Èmi ò mọ̀ o. Ọ̀gángan. Ibi tí ń bá tí mo fẹ́ mi wá. Ìwọ ń kọ́ èmi ò mọ̀ o.
ní ta nílé mi. Ẹ wá sọ fún pé, listen. Àkókò ẹ̀rí mi rèé o. Ó tún yá, kò sẹ́kún mọ́, kò sọ̀fọ̀ mọ́ o, kájọ máa jíjó lọ. Àkókò ẹ̀rí mi rèé o. Ó tún yá, kò sẹ́kún mọ́, kò sọ̀fọ̀ mọ́ o. Kájọ máa jíjó lọ. Àdúgbò ibi tí ò ti sí ẹkún, ẹ jẹ́ kí hallelujah ó kọjá jáde láti bẹ̀. Hallelujah, hallelujah, hallelujah. Máa rẹ́rìn-ín o, rẹ́rìn-ín o. Àsìkò ẹ̀rí mi rèé o. Ó tún yá, kò sẹ́kún mọ́, kò sọ̀fọ̀ mọ́ o, ká máa jíjó lọ. Àkókò ẹ̀rí mi rèé o. Ó tún yá, kò sẹ́kún mọ́, kò sọ̀fọ̀ mọ́ o, kájọ máa jíjó lọ. Àkókò kílẹ̀ wà níbí. Àkókò ẹ̀rí mi rèé o. Ẹ sọ̀rọ̀. Àkókò ẹ̀rí. Àkókò kílẹ̀ wà níbí. Àkókò ẹ̀rí mi rèé o. Ọmọ ológo ẹja fẹ̀yìn. Àkókò ẹ̀rí. Praise the living God. Hallelujah. Agbára Jésù wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀. Jésù mi kò rébi kan. Agbára Jésù wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀. Jésù wá kò rébi kan. Ní orúkọ Jésù. Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ yín. A fìyìn ògo, ọlá àti ọpẹ́ fún yín nítorí pé ẹ̀ ń jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. A gbé yín ga nítorí ẹ̀ ń tú ọkọ̀ orílẹ̀‐èdè yìí ẹ̀ jẹ́ ó dànù. A ṣe yín lọ́ba nítorí pé agbára yín tan ìmọ́lẹ̀ sí orílẹ̀‐èdè yìí tí ò jẹ́ kí òkùnkùn ó borí. Ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù, Olúwa gba ìyìn wa. Gbogbo ẹ̀ṣẹ̀ orílẹ̀‐èdè yìí, Olúwa ẹ dáríjì wá. Bíbélì sọ wípé láìsí ẹ̀ṣẹ̀ kò sí ìjìyà. Lórúkọ gbogbo ẹ̀ṣẹ̀ tó fa ìjìyà, ìpọ́njú, wàhálà àti ìdààmú sí orílẹ̀‐èdè yìí, Olúwa ẹ dáríjì wá. Ẹ̀jẹ̀ Jésù, Olúwa ẹ fi fọ orílẹ̀‐èdè yìí mọ́. Nítorí ikú Jésù lórí igi àgbélébùú, nítorí ẹ̀jẹ̀ tó sàn lórí igi Kábárì, nítorí ẹ̀sín àti ẹlẹ́yà tó fi Jésù ṣe, Olúwa bójú wo orílẹ̀‐èdè yìí kó ṣàánú fún un. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, padà tọ̀ orílẹ̀‐èdè yìí wá pẹ̀lú àánú. Lórúkọ Jésù Kristi, Olúwa jára àánú gbà. Bàbá jára àánú gbà. Àlejò tipátipá tó wọ orílẹ̀‐èdè Nàìjíríà, Olúwa fi àtẹ́ rẹ̀ gbà jáde. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Olúwa kù ú dànù. Bàbá, gbogbo ogun tó pabùdó ti orílẹ̀‐èdè Nàìjíríà, Olúwa ká wọn dànù. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, gba orílẹ̀‐èdè yìí lọ́wọ́ àwọn alágbára ayé tí kò fi ti Ọlọ́run ṣe. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, àwọn tó ń yọ orílẹ̀‐èdè yìí lẹ́nu, Olúwa yọ wọn lẹ́nu. Àwọn tó ń ni Nàìjíríà lára, Olúwa ni wọ́n lára. A fi ogun abẹ́lé bú, Olúwa gbẹ́sẹ̀ lé. Ìjà ẹ̀sìn, Olúwa gbá wọlẹ̀. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Olúwa bójú wo orílẹ̀‐èdè yìí kó fún nísinmi. Psalm 107:20 sọ wípé ó rán ọ̀rọ̀ rẹ̀ ó sì mú wọn lára dá. Ó gbà wọ́n kúrò nínú ìparun wọn. Ní orúkọ Jésù, Olúwa rán ọ̀rọ̀ rẹ̀ sí orílẹ̀‐èdè yìí. Lórúkọ Jésù, Olúwa wo orílẹ̀‐èdè yìí sàn. Bàbá, gba orílẹ̀‐èdè yìí kúrò lọ́wọ́ ìparun. Olúwa sọ kìkì ọ̀rọ̀ kan sí orílẹ̀‐èdè yìí kó fún orílẹ̀‐èdè yìí nísinmi. Olúwa yọ́nú sí orílẹ̀‐èdè Nàìjíríà. Pa Nàìjíríà mọ́ kúrò lọ́wọ́ ewu àjàkálẹ̀ àrùn gbogbo. Ní orúkọ Jésù, Olúwa rán ìjọba rẹ̀ sọ̀kalẹ̀ sórílẹ̀‐èdè yìí. Ìjọba àlàáfíà, ìjọba ìtùnú, ìjọba ìtura. Olúwa rán sí orílẹ̀‐èdè yìí lórúkọ Jésù Kristi. Ọmọ aládé àlàáfíà, wá bá orílẹ̀‐èdè yìí lálejò. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Olúwa jẹ́ kí àlàáfíà orílẹ̀‐èdè yìí ó pọ̀. Rán ìtura rẹ̀ sọ̀kalẹ̀ sórílẹ̀‐èdè yìí.
Olúwa wá gba ìjọba. Olúwa wá jọba fúnra ara rẹ̀. Olúwa jẹ́ kí àlàáfíà orílẹ̀-èdè yìí ó pọ̀ fún wa ní ìsinmi. Fi ọkàn wa balẹ̀ lórílẹ̀-èdè yìí. Ìtẹ̀síwájú kó jẹ́ ti orílẹ̀-èdè yìí. Ògo ni fún orúkọ ọmọ yín bàbá. Jésù Olúwa wa. Àmín. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ọlọ́run tó dá ẹ̀mí wa sí. Tá a tún rí ọjọ́ tó kẹ́yìn nínú oṣù kẹfà. Ọpẹ́ ni fún Ọlọ́run fún àánú tá a rí gbà, ìdáǹdè ìbùkún àti ìṣelógo. Ògo ni fún orúkọ rẹ̀. Gẹ́gẹ́ bí àṣálẹ́ ìrékọjá ti oṣù kẹfà sí ìkeje ti oṣù yìí, Ọlọ́run fún wa ní àkọlé ọ̀rọ̀ kan èyí tí a pè ní àṣìṣe tí ó lè dènà ìlépa ògo ènìyàn nínú ayé. Àṣìṣe tí ó lè dènà ìlépa tàbí àyànmọ́ tàbí ògo ènìyàn nínú ayé. Ẹ jẹ́ kí a gbàdúrà ká tó tẹ̀síwájú. Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀yin lọ́lọ́run, kò sẹ́ni tó dàbí yín. A dúpẹ́ fún àánú tá a rí gbà, a dúpẹ́ fún ìṣelógo, a dúpẹ́ fún òtítọ́. Bàbá, ẹ gba ọpẹ́ wa. Jésù ọmọ Ọlọ́run, à ń lọ nínú ọ̀rọ̀ rẹ báyìí. Ẹni tó máa sọ̀rọ̀ rẹ òpè ni, àwọn tó máa gbọ́ òpè ni gbogbo wa, ṣùgbọ́n ìwọ ni Ọlọ́run tó jẹ́ olùmọ̀ jùlọ. Olúwa, fún wa ní etí ìgbọ́, fún wa ní àyà àgbáṣe, agbára láti sọ ọ̀rọ̀ rẹ fún àwọn ènìyàn lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ gbé wọ̀ wá. Ẹ̀mí mímọ́ gbà ṣàkóso. Ẹni tó fẹ́ sọ̀rọ̀ rẹ náà òpè ni lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Olúwa, ẹ gbé wọn wọ̀. Ọlọ́run ẹ̀mí mímọ́, ó yá ìkúnnú wọn. Ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù jẹ́ kó tó ayé ẹnìkọ̀ọ̀kan wa ṣe, kó báyé wa pàdé. Jésù Olúwa wa. Amen. Síwájú sí i, gẹ́gẹ́ bí mo ti sọ fún wa pé àkórí ohun tá a fẹ́ bára wa sọ jẹ́ ìtúsílẹ̀ kúrò nínú àṣìṣe tí ó lè dènà àyànmọ́, ìlépa tàbí ògo ènìyàn. Deliverance from my mistake that can hinder my glory. Praise the Lord. Hallelujah. A rí nínú ọ̀rọ̀ yìí kókó mẹ́rin pàtàkì wà nínú rẹ̀. Èkíní, àṣìṣe. Èkejì, ìdènà. Ìkẹta, ìlépa àti ògo. Kí la ń pè ní àṣìṣe? Àṣìṣe jẹ́ ìwà ìtọ́ tí ènìyàn wù nípa àfojúdi tàbí àìgbọràn àti ìwà búburú nípa ìfẹ́ inú ara ẹni. A tún lè pe àṣìṣe ní mímú èrò inú ènìyàn ṣẹ, torí Bíbélì wípé láti inú ọkàn ni èrò búburú ti ń jáde wá. Bákan náà, bí a tún ṣe ń wò ó, a tún lè rí i pé àṣìṣe ni mímú èrò ènìyàn tí ó lòdì sí òfin wá sí ìṣe. Àṣìṣe já sí àṣìwò ìwà nípa ìkíyèsára tàbí àìfiyèsí ìlànà Ọlọ́run tí ó lè mú kí a yàgò kúrò nínú ìfẹ́ Ọlọ́run. Ohun tí mo ń bá wa sọ náà ni wípé a lè pe àṣìṣe ní ìwà tí ènìyàn wù nípa inú ara rẹ̀, èyí tó mú kó ṣe ìlòdì sí ìfẹ́ Ọlọ́run, tó sì yẹ àwọn ohun rere tí Ọlọ́run ti ní fún ayé ènìyàn. Bákan náà, tí ènìyàn bá jẹ́ ẹni tí kò ń kíyèsára ara rẹ̀ nínú ìwà tàbí nínú ọ̀rọ̀ tàbí nínú ìgbésẹ̀, ó lè ṣe àṣìṣe. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 15. A rí wípé níbẹ̀ yẹn ó sọ fún wa nípa àṣìṣe. Ó jẹ́ gẹ́gẹ́ bí gbòǹgbò ìkorò èyí tó máa ń wù jáde nínú ayé ènìyàn lẹ́yìn tí èèyàn bá ti ṣìwàwù tán. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ibi tẹ́mi àti rẹ ti ṣìwàwù tó ń dènà ògo wa tàbí ìlépa wa, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, àánú Ọlọ́run yóò wọbẹ̀ lọ, yóò tún wa ṣe lórúkọ Jésù. Mo tún sọ fún wa nípa ìdènà. Ìdènà jẹ́ ohun tí ó ń ṣe ìdíwọ́, tí ó sì ń fa ìdádúró, tó ń fa ìfàsẹ́yìn, tí ó sì mú kí a ṣòro ṣe fún ènìyàn láti ṣe àṣeyọrí. Èyí ni wípé ó mú kó ṣòro ṣe fún ènìyàn tí a bá ní ìdíwọ́ kan nínú ìrìn àjò ayé rẹ̀. Ó máa ṣòro ṣe fún irú ẹni bẹ́ẹ̀ láti lè ní ìlépa ògo tàbí láti lè débi ògo tí ó ń lépa tàbí láti ní àṣeyọrí nínú ayé. Praise the Lord. Hallelujah. Ìlépa, kí ni ìlépa ènìyàn? Ìlépa ènìyàn ní àyànmọ́. Gbogbo ènìyàn ló ń gbàdúrà, ló ń fẹ́ kí àyànmọ́ òun kó dára. Ṣùgbọ́n tí a bá ti ṣẹ̀ṣẹ̀ gbé, àyànmọ́ kò lè ṣeé ṣe. Àyànmọ́ lè wá sí ìmúṣẹ. Kí tí ẹ̀ wá gan-an ni à ń pè.
ní àyànmọ́ ni ohun tí Ọlọ́run ti dá fóyàn láti ìpilẹ̀ṣẹ̀ wá ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ènìyàn tẹ́nìyàn ti ń bọ̀ láyé yẹn ni pé ẹrù ògo tí Ọlọ́run dì fún yàn pé ọmọ tó bá ti dé láyé o wà lọ ṣe rere ṣùgbọ́n tí ọba wá dé láyé tán tó kọ̀ òfin Ọlọ́run sílẹ̀ tó kọ̀ ìlànà Ọlọ́run sílẹ̀ tó lọ tẹríba fún èṣù tàbí agbára òkùnkùn ó di dandan àyànmọ́ yẹn tó ti tọ́ wọn ò lè parẹ́ ṣùgbọ́n wọn ò ní jẹ́ kó wá sí ìmúṣẹ kó wà lójú kan ni gbọ́ ìwọ tó ń gbọ́ mi àyànmọ́ rẹ tí ọ̀tá fi sí ojú kan nípa àṣìṣe tíran rẹ tàbí tí wọ́n fún ara rẹ ṣe ń gbà tó délé ayé lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì mo wí lónìí ó rí àánú gbà bákan náà mo tún sọ pé kókó mìíràn ni ìtúsílẹ̀ túmọ̀ sí kéèyàn di òmìnira kúrò nínú ìgbèkùn kan tàbí òmíràn kí ló mú ìtúsílẹ̀ wá ìtúsílẹ̀ yìí ni wípé nígbà tí ènìyàn bá ti ṣe àṣìṣe kan ó di dandan kó wọ̀nà fún ìtúsílẹ̀ torí àṣìṣe yẹn ti dúró gẹ́gẹ́ bí òkúta ìdíwọ́ nínú ìrìn àjò ayé ènìyàn bí ènìyàn kò bá dẹ̀ túra rẹ̀ sílẹ̀ kò lè rí òmìnira ìyẹn ni wípé nínú ohun tá ń bá lọ yìí o gbọ́dọ̀ ní wá ọ̀nà láti ṣe ìtúsílẹ̀ fún ayé rẹ nínú ìgbèkùn kan nínú àṣìṣe kan tí èèyàn ti ṣe tá bá wo Jòhánù orí kẹjọ ẹsẹ̀ kejìlélọ́gbọ̀n John 8:32 and verse 36 ó sọ fún wa wípé bí a bá sọ yín di òmìnira ẹ̀yin yóò di òmìnira nítòótọ́ èyí tó túmọ̀ sí wípé tí èèyàn bá ti ṣe àṣìṣe tó bá ti lè lọ síwájú ẹlẹ́dàá rẹ èyí tó lè gbà ó di dandan wá rí ìtúsílẹ̀ torí pé òun nìkan ṣoṣo ní òmìnira báyìí kí ló tẹ̀ ń fa àṣìṣe ẹ̀mí wo ló mú àṣìṣe wá bá ènìyàn irú ẹ̀mí tó mú àṣìṣe wá bá ènìyàn ìyẹn ni wípé ẹ̀mí látọwọ́ èṣù irinṣẹ́ èṣù ni ìdí nìyẹn tí ìwé Éfésù fi sọ fún wa wípé ká jẹ́ alágbára nínú ohun gbogbo láàárọ̀ lọ́sàn-án lálẹ́ ká jẹ́ alágbára nígbà tí ènìyàn bá ti yà kúrò nínú ìfẹ́ Ọlọ́run tí ó ti ṣe àṣìṣe èyí tó túmọ̀ sí wípé kéèyàn tó yà kúrò nínú ìfẹ́ Ọlọ́run yẹn èèyàn ti gbójú kúrò níwájú Ọlọ́run èèyàn ti fi Ọlọ́run sẹ́gbẹ̀ẹ́ kan ó ti gbójú kúrò nínú ìfẹ́ Ọlọ́run èṣù ti yá lò bóyá nípa ọ̀rọ̀ bóyá nínú ìgbésẹ̀ nípa àwọn èrò tó ti ń rò nínú ipa àìgbọ́ràn pàápàá ní ìgbà mìíràn ó lè mú kí ènìyàn
kí ó ṣiṣẹ́. Ṣùgbọ́n tí a bá ti dúró nínú ìfẹ́ Ọlọ́run, tí Ọlọ́run bá ti wà nínú ayé wa, a rí wípé tá a bá ti lè ronú jinlẹ̀ wípé ohun tí mo ṣe yìí ó kù díẹ̀ káàtó, a rí wípé àtúnṣe yóò wà nínú ayé wa. Ìgbésẹ̀ yẹn yóò mú kí ìrònúkúwàdà yẹn yóò mú kí a rí ìtúsílẹ̀ tó tọ́. Lónìí lórúkọ Jésù, èmi àti rẹ yóò rí ìtúsílẹ̀ tó tọ́ àti tó péye níwájú Ọlọ́run. Nípa báyìí a fẹ́ wò ó àpẹẹrẹ àwọn tí kò ṣe àṣìṣe rárá, àpẹẹrẹ àwọn tí ó ṣe àṣìṣe ṣùgbọ́n tí wọ́n ṣe àtúnṣe, àti àpẹẹrẹ àwọn tí ṣe àṣìṣe tó sì dènà ògo ayé wọn. Praise the Lord. Hallelujah. Àwọn tí ó ṣe àṣìṣe tí ó sì dènà ògo ayé wọn, àwọn náà ni ọmọ Élì, nítorí pé Élì kò kọ́ àwọn ọmọ rẹ̀ kò sì gbọ́ràn sí lẹ́nu, ó sì fi wọ́n sílẹ̀. Ògo tí Ọlọ́run ti ní fún ayé wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tàbí àyàn ọmọ wọn ni wípé ilé wọn ni yóò máa jọba nílé Ísírẹ́lì, òun yóò fìdí wọn kalẹ̀. Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ rẹ̀ kò ní ìlànà òdodo, a mú wọn kúrò lójijì. A rí wípé àṣìṣe tó mú wọn kàn ṣe yìí, wọ́n parun lójijì. Bákan náà lọ́jọ́ kan náà ni bàbá wọn fi ayé sílẹ̀. Èyí tó túmọ̀ sí pé téèyàn bá ṣe àṣìṣe, ó máa ń mú kó ìtọ́jọ́ wá, ó sì máa ń mú ìparun òjijì wá. Tá bá wo eléyìí, a rí nínú ìwé Sámúẹ́lì orí 2 ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 17 ìkẹtàdínlógún. Bákan náà Ísọ̀ ó ṣe àṣìṣe nípa àìní ìfaradà, àìlèfàyàrán, àìlótìtọ́, àìnífaradà, àìlè ní sùúrù, nípa pé ó gba oúnjẹ jẹ lọ́wọ́ àbúrò rẹ̀ tí ń ṣe Jákọ́bù. Láàárín ìṣẹ́jú àáyá a sì gba ògo mọ́ lọ́wọ́. Èyí tó túmọ̀ sí wípé àṣìṣe tí ohun tó lè mú kó fi dènà ènìyàn ni wípé tí èèyàn bá ṣe àṣìṣe, ó lè dènà ògo ayé ènìyàn, ó lè dènà ìrìn àjò ayé ènìyàn. Bákan náà ká bá wo Rúbẹ́nì náà kò ṣe àṣìṣe ní àárọ̀ kùtùkùtù ọjọ́ rẹ̀ nígbà tó ó rò pé òun ṣe pamọ́ ni, ṣùgbọ́n nígbà tó di ọjọ́ ogbó bàbá rẹ̀ tó pè wọ́n síta, àṣìṣe tó ṣe ó fi ara hàn. Èyí tó túmọ̀ sí pé àṣìṣe ó máa ń dènà ògo nípa fífi ènìyàn sí ìhòòhò, tó sì máa ń mú ègún bá ènìyàn. Bákan náà Sọ́ọ̀lù náà ṣe àṣìṣe nípa ìgbọràn. A sọ fún pé kó lọ sí ìlú Áì, pé kó lọ kó àwọn ènìyàn, ní pé kó lọ pa ìlú Áì run láti lè gba ìlú yẹn fún àwọn ọmọ Ísírẹ́lì. Nígbà tó dé bó ṣe lótìtọ́ láti òdodo, ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ó ṣe àìgbọràn. Èyí tó túmọ̀ sí wípé èèyàn lè ṣe àṣìṣe tó sì dènà ògo ènìyàn tí èèyàn bá jẹ́ láìgbọràn sí òfin Ọlọ́run àti ọ̀rọ̀ Ọlọ́run. A lè wọlé inú ìwé Sámúẹ́lì kìíní orí 15 ẹsẹ̀ 18 sí 28. Bákan náà Míkáélì nípa ìjọra ẹni lójú àti ìwà ìgbéga. Míkáélì ṣe àṣìṣe torí pé ó jọra rẹ̀ lójú. Nígbà tí Dáfídì ọba bọ́ra rẹ̀ sí wòwò tó yin Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀, tóun sì wo ṣùṣù tó sì sọ ọ̀rọ̀ tí ó lòdì sí, ó mú kó ṣìṣe kó wà nínú ìyàgàn títí di ọjọ́ kú rẹ̀. Tá bá wò náà Fásitì náà ṣe àṣìṣe o nípa ìgbéraga. Lọ́kàn náà tí a bá ní ẹ̀mí ìgbéraga nínú, tó ní ẹ̀mí ìjọra ẹni lójú, tó ń wò pé kò sẹ́ni tó tóun, ó lè ṣe àṣìṣe. Nítorí náà tó gbé ẹ̀mí ìgbéraga ló lè wà nínú ayé wọ ẹni tó mọ̀ ń gbọ́rọ̀ yìí, tàbí nínú ayé tèmi náà, lórúkọ Jésù Ọlọ́run yóò wó palẹ̀. Àwọn àṣìṣe wọ̀nyí làwọn wọ̀nyí ṣe. Bákan náà tá bá wo ìgbé ayé Gèhásì, a rí pé Gèhásì náà ṣe àṣìṣe nípa ojú kòkòrò. Téèyàn bá ní ojú kòkòrò, ó lè ṣe àṣìṣe. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ, gbogbo ẹ̀mí kẹ́mi tí Sátánì ti jogún sínú ayé wa láti mú wa ṣe àṣìṣe, lónìí lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Ọlọ́run yóò parun nínú ayé wa. Amen. A fẹ́ wo àpẹẹrẹ àwọn tí kò ṣe àṣìṣe rárá. Àwọn tí kò ṣe àṣìṣe rárá jẹ́ àwọn tó fi ayé wọn fọ́lọ́run láti ìbẹ̀rẹ̀, tí wọ́n sì ní ìpinnu ọkàn, tí wọ́n sì ní àṣeyọrí. Joseph kò ṣe àṣìṣe o. Genesis 39 ẹsẹ̀ 7 sí 11. Daniel náà ní ìpinnu. Nígbà tá a kó Daniel ní ẹrú lọ sílé ìgbèkùn, ó tilẹ̀ rí àǹfààní láti máa jẹ, láti máa mu, torí ọba ní kó máa sóúnjẹ àdídùn fún wọn. Torí pé Daniel mọ ọ̀rọ̀ Ọlọ́run, ó dúró nínú ìfẹ́ Ọlọ́run, ó dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run. Daniel ó kọ̀ láti jẹ oúnjẹ àdídùn. A rí wípé gbogbo ọ̀nà là ń fẹ́ kí Daniel kó ṣe àṣìṣe, ṣùgbọ́n Ọlọ́run ò fi fún un. Èyí wà nínú ìwé Daniel orí 1 ẹsẹ̀ 8. Jésù Kristi Olúwa wa pàápàá ọ̀tá ní fẹ́ kó ṣe àṣìṣe nípa pé nígbà tí ó gbàgbọ́ ogójì ọjọ́ tán, ó sọ fún un pé Jésù wá o, wò ó, ebi ti ń pa búrẹ́dì rèé,
sọ́dọ̀ àkàrà nítorí pé ó ní agbára ṣùgbọ́n Jésù kọjálẹ̀ fún wípé rárá o nítorí wípé èmi ò lè ṣe nítorí pé ó dúró nínú ìfẹ́ bàbá ó dúró nínú ìfẹ́ Ọlọ́run ó mọ ohun tí Ọlọ́run jẹ́ téèyàn bá mọ ohun tí Ọlọ́run jẹ́ kò ní ṣe àṣìṣe téèyàn bá mojúbọ Ọlọ́run kò ní ṣe àṣìṣe téèyàn bá mọ títóbi àtagbára Ọlọ́run tó ń gbé nínú ìfẹ́ rẹ̀ àṣìṣe á jìnnà sí irú ẹ̀ níbẹ̀ Jésù kọ̀ ó ní èmi kò wá nípa àkàrà nìkan bí kò ṣe nípa agbára Ọlọ́run bákan náà Jacob Énọ́kù náà kò ṣe àṣìṣe nínú gbogbo ìrìnàjò ayé rẹ̀ bó ti pẹ́ tó láyé nítorí wípé ó fi agbára Ọlọ́run ó fi ṣe èdìdì agbára rẹ̀ bákan náà làwọn kan náà wá ṣe àṣìṣe tí wọ́n sì ṣe àtúnṣe lẹ́sẹ̀kẹsẹ̀ téèyàn bá ṣe àṣìṣe tó sì ṣe àtúnṣe lẹ́sẹ̀kẹsẹ̀ yóò rí àánú gbà Dáfídì jẹ́ ọ̀kan nínú àwọn tó ṣe àṣìṣe ṣùgbọ́n ó ṣe àtúnṣe lẹ́sẹ̀kẹsẹ̀ eléyìí wà níwèé Sámúẹ́lì kejì orí 12 ẹsẹ̀ 13 sí 14. bákan náà Jákọ́bù ó ṣe àṣìṣe tábà tilẹ̀ ka ìtàn Jákọ́bù dáradára nípa àṣìṣe tó ṣe pọ̀ ṣùgbọ́n torí pé Ọlọ́run wá já láàánú ó ronúpìwàdà lẹ́sẹ̀kẹsẹ̀ ó sì rí àánú gbà a sì mú ọ̀nà rẹ̀ dára níwájú Ọlọ́run Jẹ́nẹ́sísì orí 33 ẹsẹ̀ 1 sí 15. Jónà ṣe àṣìṣe nípa pé Ọlọ́run kìlọ̀ fún wípé kó lọ sílùú Nínéfè láti lọ sọ̀rọ̀ òun fún àwọn aláìgbàgbọ́ tó wà bẹ̀ ó sì kọ̀ jálẹ̀ nítorí ìbẹ̀rù ó lóun ò lè lọ ṣùgbọ́n ó fún ní ìpọ́njú ó sọ sínú ìpọ́njú ó sọ sínú ìdààmú ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ tó ṣe àtúnṣe orí àánú gbà lórúkọ Jésù gbẹmí àtìrẹ náà ti ṣe àtúnṣe nínú àṣìṣe wa tá a ti ṣe bóyá o ti ṣàṣìṣe nínú ìgbéyàwó rẹ tó dorí ayé rẹ kodò bóyá o ti ṣàṣìṣe nínú ìgbésẹ̀ láti ní ọkọ ni tó dorí ìrìn àjò ayé rẹ kodò bóyá o ti ṣàṣìṣe nínú iṣẹ́ rẹ tó fi ń ṣiṣẹ́ oníṣẹ́ tó fi rọ́nà àbájọ tó fi rí ìbùkún lónìí lórúkọ Jésù bó ti ń gbọ́rọ̀ mi agbára ìtúsílẹ̀ láti mú wọn kúrò Ọlọ́run yóò pè wọnú ayé wa Jésù Olúwa wa a ń tẹ̀síwájú bákan náà a fẹ́ wo àbájáde àṣìṣe nínú ayé ènìyàn mo fẹ́ fún wa ní kókó 9. Èkíní, àṣìṣe máa mú kéèyàn pàdánù ògo tábà wo ní Hósíà orí 4 ẹsẹ̀ 7 ìgbà ní ká máa ka àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ṣùgbọ́n nítorí pé jẹ́ torí àkókò kúkúrú èyí tí a ní ó máa mú èèyàn pàdánù ògo ẹni tó bá ṣe àṣìṣe níwájú Ọlọ́run tó kò fi Ọlọ́run sílẹ̀ tó kọ̀ ìlànà Ọlọ́run sílẹ̀ ó lè mú kó pàdánù ògo ẹrù ògo tọ́lọ́run ti dì fún láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ó lè mú kó pàdánù mo gbàdúrà lórúkọ Jésù bí tó ti pàdánù ògo Ọlọ́run tí mo ti pàdánù ògo Ọlọ́run tí Èṣù fi ń pọ́n wa lójú lónìí àánú yóò dá sí ọ̀rọ̀ ayé wa àṣìṣe máa ń yẹ ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún ènìyàn tábà wo níwèé Sámúẹ́lì kínní orí 2 ẹsẹ̀ 30 tí ń ṣe 30 àrí àtàwọn ọmọ Élì níbẹ̀ ó yẹ májẹ̀mú Ọlọ́run pátápátá nínú ayé wọn ó sọ wọ́n di kòròfo ó sọ ayé wọn di ìdákúdà nítorí wípé wọn kò pa òfin Ọlọ́run mọ́ wọ́n gbé ìgbésẹ̀ bó ti wù wọ́n wọ́n hùwà bó ti wù wọ́n lórúkọ Jésù Kristi gbogbo ẹ̀mí tó ń bẹnu rẹ láti máa lo ayé rẹ bó ṣe wù wọ́n bẹ́ẹ̀ ni pé wọ́n ló na ayé rẹ yẹn lórúkọ Jésù ẹ̀mí yẹn kó parun lórúkọ Jésù. Kẹta, àṣìṣe máa mú ègún wá àárí Rúbẹ́nì nínú ìwé Genesis orí 49 tí ṣe 49 ẹsẹ̀ 3 sí 4 Rúbẹ́nì náà ṣàṣìṣe nípa bíbá ìyàwó bàbá rẹ̀ lò ó rò pé òun fipamọ́ ni ọ̀rọ̀ Yorùbá kan tẹ̀ sọ wípé ó ní àṣepamọ́ ló wà ṣe gbé kò sí òun ló ṣẹlẹ̀ sí Rúbẹ́nì ó ti ṣe rò pé òun pamọ́ lójú òun ṣùgbọ́n nítorí wípé níwájú Ọlọ́run ìhòòhò ní gbogbo ènìyàn wà ó mú ègún bá Rúbẹ́nì gbogbo ohun tó ti ṣe tó mú ègún báyé rẹ lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì kí náà kó jó dànù àṣìṣe máa mú kí Ọlọ́run jìnnà sí ènìyàn nígbà tí ènìyàn bá ti ṣe àṣìṣe Ọlọ́run á jìnnà sí ènìyàn ẹ jáwọ́ bàbá ńlá wa àtàwọn ìyá ńlá wa Ádámù àti Éfà Ọlọ́run pè wọ́n sínú àgbàdà dáradára nítorí wípé àṣìṣe tí wọ́n ṣe alé wọn jáde kúrò nínú ọgbà Édẹ́nì mo ń sọ̀rọ̀ nípa àbájáde àṣìṣe nínú ayé ènìyàn ohun tó àṣìṣe máa ń mú jáde ohun tó máa ń fà sínú ayé ènìyàn ìkarùn-ún àṣìṣe máa ń fi ni sínú ìpọ́njú ó fi Jónà sínú ìpọ́njú fódìdí oṣù 3 Jónà ń gbé nínú ẹja ènìyàn nínú ẹja nítorí pé ó kọ̀ ọ̀rọ̀ Ọlọ́run torí pé ó ṣe ìfẹ́nú ara rẹ̀ tó sún ọ sí ìkórìtà ìpọ́njú gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lónìí iná bọ́ọ̀lù ó sì jónu lórúkọ Jésù àrélé nínú ìwé Jónà orí 1 ẹsẹ̀ 15 sí 17 Jónà orí 1:15 to 17 bákan náà ìkẹfà àṣìṣe máa mú ègún wá ó máa mú ẹ̀gàn wá ó máa mú ẹ̀gàn wá ẹ̀gàn ó máa mú ẹ̀gàn wá àárí Míkáélì
ó mú ẹ̀gàn wọnú ayé rẹ̀. Míkáélì wáyé ó sì lọ bẹ́ẹ̀ kò rí ọmọ nítorí wípé ó gun Ọlọ́run, ó ṣe àṣìṣe ọ̀rọ̀ sọ sí ọba tí ń ṣe ọkọ rẹ̀ Dáfídì, ẹ̀gàn sì wà nínú ayé rẹ̀. Tá bá wo ní Bíbélì a rí pé Míkáélì kò bímọ tí tó fi kú. Lórúkọ Jésù, ohun tó ṣe tó sọ ọ́ yàgàn, ohun rere tó sọ ọ́ di àgàn, ohun rere tó sọ ọ́ di àgàn, ìbùkún tó sọ ọ́ di àgàn, aláìníláárí lónìí ó rí ìdáríjì gbà. Ìkejì, àṣìṣe máa ń mú ènìyàn kùnà bíbá Jésù jọba ní ìkẹyìn. Bẹ́ẹ̀ ni àṣìṣe máa ń mú kéèyàn kùnà láti bá Jésù jọba. Tá bá wo wúndíá 5 àwọn wúndíá 10 yẹn nínú ìwé Mátíù orí 15 yẹn, a rí wípé àwọn 5 ló wà ńbẹ̀ tí wọ́n dúró de Jésù. Orí 15 ẹsẹ̀ 11 sí 12. Ṣùgbọ́n àwọn 10 ló ní òróró, ṣùgbọ́n nítorí pé wọn kò kíyèsára, wọn ò mọ̀ pé òróró yẹn, tó bá jẹ́ pé wọ́n kíyèsí pé òróró yìí kò ní í tó nígbà tọkọ ìyàwó bá dé wọn bá ti lọ́ra sí i. Ṣùgbọ́n nígbà ìkíyèsára, I don't care attitude tí wọ́n wù, wọ́n gbàgbé nígbà tó kù díẹ̀ kí rí ọba kí ó dé, wọ́n mú ìdá 10 òróró yẹn gbẹ nínú àtùpà. Kété tí wọ́n sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lọ wá láti ṣe àtúnṣe láti fi òróró sí, ọba ti wọlé. Bẹ́ẹ̀ náà ni tí wọ́n bá ní àṣìṣe ó lè mú kí ènìyàn kó kùnà ìjọba Ọlọ́run. Ìkẹjọ tí máa fi dání dúró lórí rẹ̀, àṣìṣe máa mú kí Ọlọ́run kọ ènìyàn sílẹ̀. Bẹ́ẹ̀ ni a mú kí Ọlọ́run kọ ènìyàn sílẹ̀ pátápátá. Ẹ má gbàgbé o, mo ti sọ nínú kan lókè wípé àṣìṣe máa mú kí Ọlọ́run kó jìnnà síyàn, bẹ́ẹ̀ lòun máa kọ̀yàn sílẹ̀. Tá bá wo Sámúẹ́lì kìíní orí 15 ẹsẹ̀ 26, àríbi tí Sáùlù tí Ọlọ́run ti ránṣẹ́ sí wípé lọ sí ìlú kan kó lọ pa ìlú náà run, ìlú Háì. Nígbà tó débẹ̀ ó parun, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ sí Sọ́ọ̀lù? Wá ṣe àìgbọràn máa mú kéèyàn ṣàṣìṣe, ó sì máa mú kí Ọlọ́run kó kọ èèyàn sílẹ̀. Ní kété tó padà bọ̀, ó mú ọba wá láti wá fi ó mú ọba àti màálù tó tóbi, ó mú wá láti wá fi pamọ́. Nígbà tí Sámúẹ́lì sì rí pé kí ló dé, ṣebí ṣe lọ́lọ́run sọ pé kò pa gbogbo ẹ̀run, ó ń ṣe àwáwí. Téèyàn bá ń ṣe àwáwí, èèyàn lè ṣiṣẹ́ nínú àwáwí, èèyàn lè ṣiṣẹ́ nínú àìgbọràn, á sì mú kú ìparun amúgbólúwa rẹ̀. Kí Ọlọ́run kí ó ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Báyìí nínú ìtúsílẹ̀ kúrò nínú àṣìṣe, tí o bá fẹ́ ní ìtúsílẹ̀ kúrò nínú àṣìṣe, o gbọ́dọ̀ gba Jésù Kristi lólúwa àti olùgbàlà rẹ o. Jésù nìkan ṣoṣo lọ́nà tó lè mú ọ kúrò nínú àṣìṣe. Bóyá àṣìṣe tó ti ṣe ní ìgbà kan rí, bóyá ìtò ṣẹ̀ṣẹ̀ ṣe nísinsìnyí, bóyá ìtẹ̀tẹ̀ ẹ̀rọ ìdánwò lọ́wọ́, tó o bá ti lè ní Jésù Kristi. Nítorí inú ìwé Kíróníkù kejì orí 7 ẹsẹ̀ 14 wípé bí àwọn ènìyàn mi tí à ń pe orúkọ mi mọ́ bá lè ra ara wọn sílẹ̀, nígbà náà lòun yóò gbà. Èyí tó túmọ̀ sí wípé tí a bá lè ra ara wa sílẹ̀, ká kúrò nínú ìwà ìpọ́njú, ìwà ìtọ́, ìwà ìyẹ, a rí wípé a ó rí ìtúsílẹ̀ kúrò nínú ìpọ́njú. Bákan náà ni tó bá dá ṣìṣe tẹ́nikẹ́ni ti ṣe tó bá fẹ́ ní ìtúsílẹ̀, Bíbélì sọ fún ẹnu ìwé Jòhánù kìíní orí 1 ẹsẹ̀ 9, ó ní bí àwa bá jẹ́wọ́, ìyẹn ni pé tó o bá ní ìrònú tó jinlẹ̀, tó o bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, tó jẹ́wọ́ ìwà rẹ, àwọn àṣìṣe tó ti ṣe nígbà yẹn, pé Olúwa mo mọ̀ pé mo ti pànìyàn rí, Olúwa mo mọ̀ pé mo ti ṣàgbèrè rí, Olúwa mo mọ̀ pé mo ti ṣe ohun báyìí tó fi mí sínú ìdè yìí. Ọlọ́run torí pé olótìtọ́ àti olódodo ni, á tú ọ sílẹ̀, á sì gbà ọ́ lórúkọ Jésù. Bí o ti ń ṣe àtúnṣe yìí nínú ọkàn rẹ báyìí, lórúkọ Jésù ó rí ìtúsílẹ̀ gbà lórúkọ Jésù. Ọ̀nà láti yàgò fún àṣìṣe. Mo rí ọkàn wa ń gbọgbẹ́ bí a ti ń gbọ́rọ̀ yìí, ọkàn wa sì ń gbọgbẹ́ wípé àṣìṣe tá a ti ṣe, àṣehun ló ń dènà àdúrà wa, àṣehun náà ò jẹ́ ká ti wọnú ògo tuntun. Ọlọ́run sì ti ń dáríjì wá bó ti ń ṣe ìpinnu yẹn, ṣùgbọ́n kó má bàa tún padà sínú rẹ̀. Ohun tó nílò láti ṣe, èkíní, o gbọ́dọ̀ ní ìpinnu ọkàn. Dáníẹ́lì ní ìpinnu ọkàn ni o. Dáníẹ́lì orí 1 ẹsẹ̀ 9, ó ní ìpinnu ọkàn láti má bàa wọ́n jẹ oúnjẹ àdídùn. Òun ni ò jẹ́ kó wọ̀ sínú ìdè, òun ni ò jẹ́ kó ṣe ẹsẹ̀ gbé, òun ni ò jẹ́ kó ṣàṣìṣe. Nínú àwọn tá a kó lẹ́rù nígbà yẹn, àrípa gbórúkọ Dáníẹ́lì sì tayọ. Ìwọ náà yóò tayọ lórúkọ Jésù. Èkejì, ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́. Nínú ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 13, a gbọ́dọ̀ máa bèrè fún ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ẹ̀mí mímọ́ máa tọ́ wa sọ́nà. Bákan náà nínú ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 26 15:26, ó ní wípé bí ẹ̀mí mímọ́ ó jẹ́ gẹ́gẹ́ bí atọ́nà tí ó máa tọ́ wa sọ́nà. Tí a bá ti lè ní ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ yẹn nínú ayé wa, a máa tọ́ wa sọ́nà, kò ní jẹ́ ká ṣìṣe nínú ọ̀rọ̀, kò ní jẹ́ ká ṣìṣe nínú ohunkóhun tí a bá ń ṣe. Bákan náà ìkẹta ni pé tí a bá ń ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run ní ìgbà gbogbo, ìwé Sáàmù
orí 190 ẹsẹ̀ kọkànlá ó ní ọ̀rọ̀ rẹ ní fìtílà sí ẹsẹ̀ mi. Bákan náà la sọ fún Joshua nínú orí kìíní yẹn ẹsẹ̀ kẹjọ pé ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ kúrò lẹ́nu rẹ, nínú rẹ ni kó máa ṣàṣàrò. Tí ọ̀rọ̀ Ọlọ́run bá ń gbénú wa tá ń ṣàṣàrò tó jẹ́ pé òun tá bá fẹ́ ṣe tá gbélé ọ̀rọ̀ Ọlọ́run kò ní mú wa ṣiṣẹ́. Bákan náà ni wípé tá bá fẹ́ yàgò kúrò nínú ìwà àṣìṣe a gbọ́dọ̀ jẹ́ni tí ń gbàdúrà ní ìgbà gbogbo. Ìwé Lúùkù orí kejìdínlógún 18 ẹsẹ̀ kìíní àti ìwé Tẹsalóníkà kìíní orí 5 ẹsẹ̀ 17 pé ká máa gbàdúrà. A gbọ́dọ̀ jẹ́ni tó ń gbàdúrà nígbà gbogbo. A gbọ́dọ̀ jẹ́ni tó ń gbàdúrà láàárọ̀ ká má gbà lálẹ́. A gbọ́dọ̀ sinmi pàápàá ní àkókò tí a wà yìí COVID-19 tá a gbọ́dọ̀ jẹ́ni tó ń gbàdúrà nígbà gbogbo torí oríṣiríṣi ohun ló ń ṣẹlẹ̀ tó lè mú kéèyàn ṣiṣẹ́ tàbí yàgò kúrò nínú ìfẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n tí wọ́n bá jẹ́ni tó ń kọ̀rọ̀ Ọlọ́run tó sì tún fi àdúrà gbé nídìí a rí wípé Ọlọ́run yóò mẹ́sẹ̀ wá dúró. Bákan náà ni gbígbà ìtọ́ni àti ìdarí lọ́wọ́ Ọlọ́run ní ìgbà gbogbo. Ohunkóhun tá a bá fẹ́ ṣe tá a bá ti ń gba ìtọ́ni Olúwa jẹ́ kí n gbé ìgbésẹ̀ yìí, Olúwa jẹ́ kí n ṣe kínní. Ọlọ́run ní agbára á máa darí wa nípa ọ̀rọ̀ rẹ̀, nípa àsọtẹ́lẹ̀, nínú àdúrà wa pàápàá. Tá a bá tẹ̀ ń ka ọ̀rọ̀ rẹ̀ tá a bá ṣe ohun tá a fẹ́ ṣe yẹn àrípè tọ̀nà Ọlọ́run máa wà. Tá a bá wo inú ìwé orí 3 ẹsẹ̀ 5 sí 6 ó wà níbẹ̀. Bákan náà ìwé Sáàmù orí 22 32 ẹsẹ̀ 8 ó wà níbẹ̀. A máa darí wa, a máa tọ́ wa sọ́nà, kò ní jẹ́ ká ṣẹ̀ṣẹ̀ gbé, kò ní jẹ́ ká ṣìrìn. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ìtọ́ni Ọlọ́run tó ní jẹ́ ká ṣìṣe, tó ní jẹ́ ká ṣìṣìwàwù. Lórúkọ Jésù Kristi a ó máa rí gbà lọ́wọ́ Ọlọ́run. Ní ìparí, láti yàgò fún àṣìṣe tàbí láti rí ìtúsílẹ̀ gbà kúrò nínú àwọn àṣìṣe àtẹ̀yìnwá, a gbọ́dọ̀ máa wà láàyè fún Kristi ní ìgbà gbogbo. Wíwà láàyè nínú ẹ̀mí, gbogbo ohun tá gbọ́dọ̀ máa ṣe gbọ́dọ̀ máa jẹ́ nínú ẹ̀mí. Gbogbo ènìyàn wa gbọ́dọ̀ jẹ́ sínú ẹ̀mí, ọ̀rọ̀ wa gbọ́dọ̀ jẹ́ sínú ẹ̀mí. A gbọ́dọ̀ máa fi ọ̀rọ̀ Ọlọ́run gbéra wa ró ní gbogbo ìgbà. A gbọ́dọ̀ yàgò fún ọ̀rọ̀ ti ayé. Tá bá wo ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 15 àárín níbẹ̀ ni ó ti sọ fún wa wípé a gbọ́dọ̀ máa wà láàyè nínú ẹ̀mí ní ìgbà gbogbo lọ́jọ́ gbogbo. Mo wá ń fi àkókò yìí sọ fún àwọn ènìyàn wípé kò sí àṣìṣe tóun kó ti lè ṣe látẹ̀yìnwá tí ò ní ìdáríjì níwájú Ọlọ́run. Níwọ̀n ìgbà tó bá ti ronúkúwàdà, níwọ̀n ìgbà tó bá ti ronú jinlẹ̀ tó sì ti ṣàtúnṣe, tó sì ti kọ̀ sílẹ̀, tó sọ fọ́lọ́run fún ìlérí Ọlọ́run wípé mi ò ní ṣe mọ́ láéláé, tí ó jẹ́ pé o ronú yẹn láti inú ọkàn rẹ wá, tó ò sì ronú tó ò sì dábàá láti tún padà sínú rẹ̀, ó ti di òmìnira nìyẹn. Torí àkọ́kọ́ tá a bá sọ ní di òmìnira, ẹ̀yin yóò di òmìnira nítòótọ́ gẹ́gẹ́ bá ti sọ ní ìwé Jòhánù yẹn orí 9 ẹsẹ̀ 32. Ó lágbára láti sọ ọ́ di òmìnira. Ronúkúwàdà lónìí, kọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Kí ni ọ̀nà àṣìṣe tirẹ̀? Bóyá ìwà wíwù, bóyá ìgbéraga ní tirẹ̀, bóyá ìgbọ́nà ní tirẹ̀, bóyá àìka ọ̀rọ̀ Ọlọ́run sí tàbí àfojúdi òun ní tirẹ̀. Ọlọ́run ṣetán tó bá ti lè yọ̀ǹda tó tẹ̀lé ọkàn rẹ̀ bá. Mo gbàdúrà lórúkọ Jésù bí a ti ń wá apá kejì ọdún yìí lọ nínú oṣù keje, àánú tó mú kéèyàn bọ́ kúrò nínú ìgbèkùn àti ìdè lórúkọ Jésù Kristi, iná rẹ̀ yóò bọ́lé wa lórí, yóò sì tú wa sílẹ̀. Lórúkọ Jésù Kristi Olúwa wa, kí Ọlọ́run kó bùkún ọ̀rọ̀ rẹ̀. Ní báyìí ẹ jẹ́ ká gbàdúrà ẹyọ méjì. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo agbára tó ti mú mi ṣìṣe sí ìwọ Ọlọ́run, tó fi ayé mi sí ojú kan, Olúwa tú mi sílẹ̀ nínú rẹ̀. Ó yẹ sọ́dọ̀ àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbogbo agbára tó ti mú mi ṣìṣe lòdì sí òfin ìwọ Ọlọ́run àti àṣẹ Ọlọ́run tó mú ayé mi wà ní ojú kan, Olúwa tú mi sílẹ̀, tú ọmọ mi sílẹ̀, tú ọkọ mi sílẹ̀, tú ayé mi sílẹ̀. Jésù Olúwa wa. Ìwé Sakaraya orí 9 ẹsẹ̀ 11 ó sọ níbẹ̀ wípé ǹjẹ́ ní tirẹ̀ pẹ̀lú òun yóò rún ẹ̀jẹ̀ májẹ̀mú rẹ̀ jáde láti fà wá kúrò nínú kòtò tí kò lómi. Sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo àṣìṣe tó ti sọ ayé mi sí kòròfo, tó ti sọ ayé mi sí kànga tí kò lómi, Olúwa fi ẹ̀jẹ̀ májẹ̀mú rẹ̀ ó yá tú mi sílẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ó yá tú mi sílẹ̀ kúrò nínú kòtò tí kò lómi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ pé ó rún ẹ̀jẹ̀ májẹ̀mú rẹ̀ jáde láti tú mi sílẹ̀ nínú kòtò tí kò lómi. Olúwa fi ẹ̀jẹ̀
ẹ̀jẹ̀ rẹ tú mi sílẹ̀ olúwa gbà mí pátápátá olúwa fi ẹ̀jẹ̀ rẹ tú mi sílẹ̀ nínú àṣìṣe tí mo ti ṣe nínú àṣìwà ìwù tí mo ti wù nínú ìrẹsẹ̀ tí kò tọ́ tí kò péye olúwa tú mi sílẹ̀ gbogbo ìjọ Pentecostal People Church olúwa tú wa sílẹ̀ gbogbo ìwà ìgbọ́ràn tó ti mú wa ṣiṣẹ́ sí wọ ọlọ́run tó jẹ́ kó fi rẹ kó ìlérí rẹ kó di mímúṣẹ nínú ayé wa olúwa tú wa sílẹ̀ jésù olúwa wa ọlọ́run ayérayé adúpẹ́ lọ́wọ́ yín torí pé wà lọ́lọ́run kò sẹ́ni tó dàbí rẹ ògo ni fún ọ lókè ọ̀run fọ́rọ̀ náà tí a ti gbọ́ agbára láti tú wa sílẹ̀ lórúkọ jésù jẹ́ kó wọnú ayé wa ẹ̀mí ìrònúpìwàdà tòótọ́ tí ń bọ́ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ tí kì í ṣe àṣìṣe tí kì í ṣìwà wù tí ìlérí àti májẹ̀mú rẹ yóò wá sí ìmúṣẹ pàápàá nínú oṣù keje yìí tí ìlérí àti májẹ̀mú rẹ yóò wá sí ìmúṣẹ nínú ayé ẹnìkankan wa lórúkọ jésù olúwa gbé wa wá olúwa tú wa sílẹ̀ ògo ni fún ọ lókè ọ̀run ní orúkọ jésù kristi olúwa wa àmín. The Lord. Children of God shout hallelujah. I know that Assistant Pastor Milana has tonight's Passover. I just want to give us a brief charge on the theme of today. Let us sing this song together. Madele ileri mi o, Madele májẹ̀mú mi, Madele ileri mi o. Mádélé májẹ̀mú mi, bó ti wù kógun kó lè tó. Mádélé ìlérí mi o, Mádélé májẹ̀mú mi. Thank you for making us see the end of June and the beginning of July. We thank you for previous months from January to June. We redeem the remaining months of the year. It shall be well with us in Jesus' name. Psalm 91, verse 5 to 8 says, Thou shalt not be afraid for the terror by night, nor for the arrow that filleth by day, nor for the pestilence that walketh in darkness, nor for the destruction that wasted at noonday. 1,000 shall fall at thy side, and 10,000 at thy right hand, but it shall not come near thee. Only with thy ears shalt thou behold and see the reward of the wicked. And verses 3 and 4 says, Surely he shall deliver thee from the snare of the fowler, and from the noisome pestilence. He shall cover thee with his feather, and under his wings shalt thou trust. His truth shall be thy seed and buckler. I pray these promises of God shall be fulfilled in our life in the name of Jesus Christ. Our topic for today is deliver me from mistake that can hinder me from reaching my goal. Deliver me from mistakes that can hinder me from reaching my goal. What is goal? What is goal? What you want to achieve, your target in life, your aim, your desired result. What you want to achieve in life. For instance, I want to be rich. I want to become a doctor, engineer, an accountant, etc. An adage says, everyone is the architect of his or her own fortune. What you want to become is in your own hand. As you lay your bed, you lie on it. Yorùbá máa ń pa òwe pé ọmọ tí ó jẹ́ àṣàmú láti kékeré ní tí jẹnu sámúsámú lọ. God has good purpose for everyone. 3 John 3:2 says, Beloved, I wish above all things that thou mayest prosper, and in health, even
as thy soul prospereth. Let us look at some Bible passages to confirm that God wants us to prosper and God wants us to reach our goal. We are going to look about 5 or 6 Bible verses. 1. Psalm 127:1 says, unless the Lord build the house, the builder labor in vain. Proverbs 16:9 says, in their hearts, women plan their course, but the Lord establishes their step. Man plan their course, but it's only God that brings it to fulfillment. Philippians 3:13-14. Paul said, brother and sister, I do not consider myself yet to have taken hold of it. But one thing I do, forgetting what is behind and straining forward towards what is ahead, I press on towards the goal to win the prize for which God has called me heavenward in Christ Jesus. And Psalm 24 says, May he give you the desire of your heart and make all your plans succeed, I pray. All your desires, the desires of your heart shall be granted in Jesus' name. And Psalm 33:11 says, but the plan of the Lord stands firm forever, the purpose of his heart through all generation. And finally, Psalm 37:4-5 says, take delight in the Lord, and he will give you the desires of your heart. I pray the desire of your heart shall be met in Jesus' name. These are some encouraging words to show that God wants us to reach our desired goal. We shall all reach our desired goal in Jesus' name. Let us examine some things that can hinder our goal or hinder our getting to our goal. There are 2 principal things I want to discuss here. 1, self-inflicted. 2, external forces. Hindrance to your goal can be as a result of yourself, or it may be an external force. Let's examine the self-inflicted hindrance. Let us look at them one by one. 1. If you are going to the school and you get pregnant before finishing or join prostitution, you are going to school and you got pregnant, definitely you have terminated your goal. Number 2, you gain admission to a higher institution of learning, but on getting there, you joined bad gang. That can derail your goal. Number 3, you refuse to read your book, but waste your valuable time on mundane things instead of reading your book, going to club, going to party, mixing with all kinds of people, and not focusing what you went to the higher institution for. Number 4, many forget where they have come from. They forgot that they come from Christian home. They forget how their mother, how their father tutored them. But when they get to the school, especially when they get to higher institution, they become another thing entirely. Even when the Bible told us in 2 Corinthians 6:14-18 that, and what communion has light with darkness, and what accord has Christ with Belial, or what part has you as a Christian? When you get to higher institution, you forget your background. You start to move out with drunkards. You start to move out with prostitute. Definitely, by that one, it may be difficult for you to finish your education, and you have hindered your goal. So we have to be careful, especially we youth. Another point is, some want to get rich quick. They may want to get rich quick. Many, because of it, they join crime
they join internet crime or whatever they call Yahoo. They go to seek help. Some of them, they go to seek help from marabout, from juju people, because they want to get rich quick, or join any other gang that are not profitable to them. So these are the ways by which we can inflict hindrance into our own life, and it can hinder what we want to achieve in life. Wrong choice of career. Some out of desperation to go to higher institution, pick a wrong choice. What you know that you don't have ability for, what you don't have flair for, you go to the university to do it, and along the line, you cannot cope, and then you withdraw from the institution. All these things can hinder our getting to our goal. All the above delay achievement, because when the arm of the law caught up with you, they take you to jail, and the academic pursuit will be ended. From that point of view, it will be ended. Let us look at external forces. What are the external forces that can hinder our goal? Some of the external forces are evil forces, both internal and external. Number one. Number two, government policy. Government policy. When government introduce some policies that are not favorable, it can terminate our goal. Maybe in business, in education, whatever we are pursuing, government policy can terminate it. Number three, national calamity, like the one we are witnessing now, pandemic. Those that are supposed to graduate maybe this year, their graduation will be postponed to next year. Some that are on NYC, they are supposed to serve this year and complete their NYC and get a job. But because of the pandemic, they ask them to go home. So that type of thing can hinder our getting to our goal. Financial obstacle. Many have dropped from school because their parents cannot sponsor them again. They don't have money to sponsor them. It can hinder our goal. Distraction. When you don't have focus, when you don't have focus on where you are going, so that can hinder our goal. You have to set goal, objective, and target. Laziness can make us lose our goal. When we are lazy, when we cannot walk. Wrong choice of spouse or marriage. Marriage can cause our problem. It can hinder our goal, our reaching our goal. International disaster, like I've said, pandemic. To reach your goal, you have to be determined, be focused, set targets and tasks for yourself, and take action. Take action. Be hardworking. Be hardworking. Avoid evil gang. The Bible says in 1 Corinthians 15:33, be not deceived. Evil communication corrupts good manner. Give your life to Jesus and serve the Lord. Be prayerful. Be prayerful all the time. Ask God to guide you in your choice of future partner. Don't procrastinate. Don't procrastinate. Consider your talent and expertise. Consider your ability, what you can do and what you cannot do. In conclusion, a proverb says, everybody is the architect of his own fortune. And as you lay your bed, so you lie on it. You will reach your goal in Jesus' name. Let us pray. We are going to pray like this. All hindrance to reaching my goal, Lord Jesus, destroy them. All hindrance to reaching my goal, Lord Jesus, destroy them. Oh, Father, don't let me fail at the edge of my success in the name of Jesus. Don't let me fail at the edge of my success in Jesus' name. Father, destroy every man that will not allow me to reach my goal. Destroy every strong man that will not allow me to reach my goal. Destroy every strong man
that will not allow me to reach my goal. Father, let every enemy of my growth die in the name of Jesus Christ. Let every enemy of my growth die. Let every enemy of my growth die in the name of Jesus Christ. And we are going to pray again. Father, remove the Red Sea, wall of Jericho, River Jordan, and strong men to my promised land in the name of Jesus Christ. Every obstacle to my promised land, every obstacle to my goal, Father, remove them in the name of Jesus Christ. You see the Red Sea, you see the river, you see wall of Jericho, you see River Jordan, you see strong men, the strong kings along the promised land. They were destroyed before God, the Israelites could go to the promised land. We are going to pray to Father, every strong man on my getting to my goal, destroy them in the name of Jesus Christ. I will achieve my goal. I will achieve my goal. I will achieve my goal. Father, the knowledge, the wisdom, the understanding, the initiative to reach my goal, Father, grant unto me in the name of Jesus Christ. Father, in Jesus' name we pray. You are blessed in Jesus' name. God bless you. Amen. Praise the Lord. Praise the living Jesus. All glory, honor, and adoration be to the Almighty God for the grace of this month's Passover service. It is not by our power nor might. It is the Lord's doing, and it is marvelous in our sight. By His grace, we have finished the first half in the year 2020, and I pray that His grace will see us throughout the remaining part of the year in the name of Jesus Christ. It is time to give our offering now. By the choir will be giving us number, and we offer our offering. Let us give bountifully to the Lord, because as we have sowed, so shall we reap. I pray we will reap bountifully in the remaining half of the year in the name of Jesus. So while we give our offering, let's listen to the following announcements. Praise the Lord. As we all know that the government is set to give the verdict for the opening of churches, so we still continue in our fellowship center. And I implore every one of us to make sure we gather together with the brethren, because it is written we should not forsake the assembly of the brethren. And God will bless us as we gather in the name of Jesus Christ. So tomorrow is supposed to be a Bible study, but because of the vigil that we hold today, a supposed vigil for 11:30, usually we pray towards the new month. So by 11:30, we wake up one another so that we rise up to pray, to cry unto God into the new month. And I pray He will answer us speedily in the name of Jesus. This new month is the 7th month in the year 2020. And I pray that by His grace, as we wait in His presence, and as usual, He will perfect everything that concerns us in the name of Jesus. And also, so there will be no Bible studies tomorrow by the grace of God. We have time to rest. On Sunday, we should not forget to gather ourselves together at our usual Sunday worship service. And the Lord will always bless our gatherings in the name of Jesus. If we don't see any of our members at the program, let us endeavor to call on them. No evil will befall any one of us in the name of Jesus. Happy new month in advance. God bless us in Jesus' name.